that he is worthy of your praise. We have to call him sweet names using Yoruba dialect. Ọ̀gbẹ́ni Hundiasola, ọ̀gbẹ́ni Adélébọ̀ sọ̀gọ́ bàbá mi ọ̀gbẹ́ni ọmọ ènìyàn ti fọ́hùn. Paríparí ọlá nínú ọlá, pọ̀rọ̀ngbọ̀dọ̀ ògo, àdìmúlà òde ọ̀run ni. Arógun mọ̀mọ́ sá arógun mọ́ sọ́jọ́. Paríparí ogun tí borí ogun láì làágùn. Èmi ọmọ mọ̀ pé ooo. Aláàfin àjọbọ, Ọlọ́run àjọpè, ẹbọ kàǹkà tára ayé ọ̀run ń rò. Ayé rúwò ẹbọ mímọ́ ni, ọ̀run rúwò ẹbọ mímọ́ ni, àwọn áńgẹ́lì rúwò ẹbọ mímọ́ ni, àwọn àgbààgbà rúwò ẹbọ mímọ́ ni, àwọn wòlíì rú ẹbọ mímọ́ ni, ayé rú ẹbọ mímọ́ ni, ọ̀run pé ẹbọ mímọ́ ni. Kábíyèsí o. Ọlọ́run ẹ̀yin nìkan lẹ́bọ̀ àrúyé, ẹbọ àrúyé, ẹbọ àrúyé, ẹbọ àrúyé nìyẹn o. Wọ́n mọ̀ pé o Olódùmarè o. Ẹ̀rù jẹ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 , ẹ̀rù jẹjẹ láti òkú o. Òkú rí ọ̀sá, dandan ní padà sẹ́yìn. Àwọn òkè kéékèèké wọn ò lè dúró. Àwọn òkè ńláńlá wọn fò bí àgbò níwájú Ọlọ́run Jákọ́bù. Ó ní ẹgbẹ́ orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí àjùmọ̀gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé wá. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó lé, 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 Olúwa tó lágbára, ó lágbára ní ogun ni. Èmi inú àwọn ọ̀run o. Àtọ́ bàbá tó bàbá tó bàbá tó bàbá tó bàbá. Mo pẹ́ nìkan ní bàbá. Ọ̀rọ̀ gọ̀tìrì gọ̀falẹ̀ ya tẹrutẹru. Olówó orí ayé. Ìjọba tí ò lópin. Àṣírí ọ̀rọ̀, àdìtú ọ̀rọ̀, ìjìnlẹ̀ ọ̀rọ̀, ògo ọ̀rọ̀, ìmọ́lẹ̀ ọ̀rọ̀, àríkẹ́ ọ̀rọ̀, àdìtú ọ̀rọ̀, onílé mímọ́, ó ń sọ mímọ́, ó ń wo mímọ́, ó ń pè mímọ́, ó ń rí mímọ́, ó ń fẹ́ mímọ́, ó ń kẹ́ mímọ́, ó ní mímọ́, ó tún wá fi mímọ́ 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 nínú mímọ́ kóra bí aṣọ ni. Ayérayé Olódùmarè o. Ayérayé Olódùmarè o. Ayérayé Olódùmarè o. Èmi ò ṣe kábíyèsí o. Àwa ń pè ọ́ arúgbó ọjọ́, arúgbó ọjọ́, arúgbó ọjọ́. Ewu orí òsọdọ̀gbọ́n. Àtọ̀bọ̀ àtẹlẹ̀ fún tó dẹ́kun ọba ni. Àṣírí ọ̀rọ̀ inú rẹ̀ ló ń gbé. Àdìtú ọ̀rọ̀ inú rẹ̀ ló ń gbé. Ẹwà ọ̀rọ̀ inú rẹ̀ ló ń gbé. Ìṣẹ́gun ọ̀rọ̀ inú rẹ̀ ló ń gbé. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbẹ́nu ọmọ ènìyàn fọ́hùn ìjìnlẹ̀. Ajáde mọ̀mọ́ tán nílẹ̀. Àwọ̀ nílẹ̀ wà lẹ́jọ́. Ó ń bẹ lọ́sùn, ó ń bẹ níwájú, ó ń bẹ lọ́sì. Bàbá mi ọ̀gbẹ́ni Hundiasola, ọ̀gbẹ́ni Adélébọ̀ ti ṣògo, ọ̀gbẹ́ni ọmọ ènìyàn fọ́hùn. Pátákó irọ́ ọlá, pọ̀rọ̀ǹgọ̀dọ̀ ọlá, àrírù ọlá. Bàbá mi ni ọ̀rọ̀ nínú ọlá, bọ́láborí ọlá, ọlọ́lá ńlá, ọlọ́lá ńlá, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba lọ́jọ́ gbogbo. Àwa ń ṣe kábíyèsí o. Arúgbó ọjọ́, arúgbó ọjọ́, arúgbó ìgbàanì. Ẹ̀wù orí òsọ yín dọ̀gbọ́.
tó ọba tẹ́lẹ̀ kó tó dépò ọba. Bá mi o. Kábíyèsí o. Arúgbó ọjọ́ àwọn ń pè yín o bàbá mi o. Àrídùnnú àwọn ọ̀run. Àpèkẹ́ mi àwọn ọmọ wòólì. Àríkẹ́ gbogbo àgbáńlá ayé. Òun ni iná tíjọ́. Iná tíjọ́. Tómi ò lè pa. Òjò tírọ̀. Táwọn lè dádúró. Ọba mi akuriri. Ọba mi akuriri. Ọba mi akuriri. Ọba mi akuriri bíìdì. Ọba mi akuriri. Ọba mi akuriri. Ọba mi akuriri bí àlá. Olódùmarè. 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 Olówó orí ayé. Olówó orí ayé. Ayérayé nínú ayérayé. Olójú kárí ayé. Àríwá rẹ̀yìn rókè. Àrókè ríwájú. Mọ̀nàmọ́ná ti sọ̀jú ọ̀run. Yẹ̀rí. Yẹ̀rí. Kábíyèsí o. Olódùmarè o. Mo ní wọ́n pẹ̀lú orúkọ tí ń jẹ́ o. Àní bàbá mi ni. Ọlọ́run mi ni. Àṣẹ ọ̀rọ̀. Ìparí ọ̀rọ̀. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àdìtú ọ̀rọ̀. Ògo ọ̀rọ̀. Ọlá ọ̀rọ̀. Ìmọ́lẹ̀ ọ̀rọ̀. Ìdí ọ̀rọ̀. Àánú ọ̀rọ̀. Agbára ọ̀rọ̀. Àṣẹ ọ̀rọ̀. Ìkẹ́ ọ̀rọ̀. Ìgbé ọ̀rọ̀. Bàbá mi ni. Kábíyèsí Olódùmarè. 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 Ìjìnlẹ̀ ìfẹ́ nìyẹn o. Ọba mi tó lọ́kàn ní kẹsẹ̀. Gbòǹgbò ìdílé Jésè. Àtọ́fọ́ra ti bí òkè. Àtinilẹ́yìn kójú ọmọ tí ni. Ọba pọ̀ mọ́ ti kà lẹ́yìn. Àdúró gbẹ̀ngbẹ̀ lẹ́yìn aṣòótọ́. Jagunjagun ọ̀dẹ àrán. Iwájú rẹ̀ ogun. Ẹ̀yìn rẹ̀ ogun. Ọ̀tún rẹ̀ ogun. Òsì rẹ̀ ogun. Arógun dẹ́dẹ́. Arógun yọ̀. Arógun mọ́sá. Arógun mọ́tì. Arógun mọ́sọ̀jọ́. Arógun borí ogun. Arógun paná ogun. Arógun gbógun mi. Jagunjagun tí síwájú ogun láì lógun o. Borí ogun tí paná ogun láì lágùn. Ńlá o. Aláàfin òde ọ̀run o. Àgbàlagbà kan. Àgbàlagbà kan. Àgbàlagbà tí ṣe bàbá fáwọn àgbààgbà ẹ̀mí. Àgbààgbà bàbá. Àgbààgbà ọmọ. Àgbààgbà ẹ̀mí mímọ́. Olódùmarè. Ọlọ́run ọ̀run. Olùkọ́gun ọ̀run. Àjàkọ́gun ọ̀run. Olùjọ́pọ̀ Èdùmàrè. Olódùmarè. Àṣírí ọ̀rọ̀. Àdìtú ọ̀rọ̀. Ògo ọ̀rọ̀. Ìmọ́lẹ̀ ọ̀rọ̀. Ìjì ọ̀rọ̀. Ọ̀rọ̀ ńláńlá. Ọ̀rọ̀ ńláńlá. Ọ̀rọ̀ kàǹkà. Ọ̀rọ̀ kàǹkà. Ọ̀rọ̀ kàbìtì. Ọ̀rọ̀ rìbìtì. Àdìtú ọ̀rọ̀. Àṣírí ọ̀rọ̀. Àṣírí tí ń bẹ láàrin ìwáyé òun ìpadà sọ́run ni. Àṣírí tí ń bẹ láàrin ìwáyé òun ìpadà sọ́run ni.